Orin Dáfídì orí ìkẹrìnlélọ́gọ́fà. Ọlọ́run aláàbò àwọn ènìyàn rẹ̀. Ìbá má ṣe pé Olúwa tí ó ti wà fún wa, kí Ísírẹ́lì kí ó máa wí nísinsìnyí. Ìbá má ṣe pé Olúwa tí ó ti wà fún wa, nígbà tí àwọn ènìyàn dúró sí wa. Nígbà náà ni wọn ìbá gbé wa mì láàyè, nígbà tí ìbínú wọn ru sí wa. Nígbà náà lé omi wọn ni ìbá bò wá mọ́lẹ̀, ìṣàn omi ìbá ti borí ọkàn wa. Nígbà náà ni agbéraga omi ìbá borí ọkàn wa. Olùbùkún lé Olúwa, tí kò fi wá fún wọn bí ohun ọdẹ fún eyín wọn. Ọkàn wa yọ bí ẹyẹ jáde kúrò nínú okùn apẹyẹ. Okùn já, àwa sì yọ. Ìrànlọ́wọ́ wa ń bẹ lé orúkọ Olúwa, tí ó dá ọ̀run òun ayé.